alága Gbémisọ́lá aya Fákóredé ló ní ọmọ mi jọyẹn rè é, ọmọ mi jọyẹn rè o, ọmọ mi jọyẹn rè dàgbà, ọmọ mi jọyẹn rè ṣe rere. Ó tún ní ọmọ òwe ìpẹ́ dàgbà, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló mọ̀ bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló mọ̀ bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Hooray! Oluwafikayomi Treasure is 10 years old today. Indeed, we are happy and grateful to God Almighty for His goodness, mercies, protections, and provisions over your life. Dearest son, we are glad the Lord chose us to be your parents. Just as your name implies, you are a treasure we will always cherish for the rest of our lives. Therefore, we pray and hope the Lord help us, your parents, to guide you with love, patience, and understanding. The Lord will bless us with great wisdom to raise you and your sister in His way and fill your life with good friends and godly mentors. In Jesus' mighty name we pray. Amen. Oluwafikayomi Treasure ọmọ Fákóredé o, màmá kú ọdún lónìí o. Ọdún mẹ́wàá lórí ilẹ̀ ayé kì í ṣe kéré mi rárá. Àbá ọ̀yọ́ àbá ọdúpẹ́ fọ́lọ́run Elédùmarè ọba tó pa ọmọ bí ẹyin ojú, ọba tí ò jẹ́ kó dàwátì, ọba tó fún ẹ ní mímímí, ọba tó jẹ́ ó túbọ̀ máa dàgbà nínú ọlá, ọba tó jẹ́ káyé máa rògbò Ọlọ́run lára rẹ̀. Àwọn òbí rẹ ní kí n wí fún ọ pé ò ní kánjú kú o. Wọ́n ní òní rìnà sọnù, orógbó ajé ogbó, àtọ́ ajé òtọ́, ògo àti ẹwà Ọlọ́run onísọnù nínú ayé rẹ̀ láṣẹ Elédùmarè ọba. Ìwọ tó ṣọdún mẹ́wàá lónìí, wàá ṣe 20, wàá ṣe 30. Pẹ̀lú ògo Ọlọ́run wàá ṣe títí dórí 150 lágbára dání wáyé. Oluwafikayomi, àwọn òbí rẹ ní kí n wí fún ọ pé báwọn lówó ara sọ́yọ́ fún ọ o. Wọ́n ní báwọn lówó ara láàrí tí í ṣe bàbá aṣọ, wọ́n ní báwọn lówó ara yìí tí í ṣe bàbá lẹ̀kẹ̀. Wọ́n lónìí lọ́jọ́ ìbí rẹ kò ní dọjọ́ ẹkún mọ́ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Èrè gbogbo wa dilé, mo lérè gbogbo dínú pálọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gọ́gọ́. Imeko Afon ní ṣe lé o. Oluwafikayomi ìwọ lọmọ wọn ní Imeko Afon, ọmọ ìgbéèrè àjíríkì, ọmọ ìgbéèrè àjírísà. Ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Imeko ìgbéèrè ni wọ́n kí níbẹ̀ nínú ilé bàbá rẹ̀. Ìwọ lọmọ ẹ̀gbọ́n lówó, àbúrò náà lówó, ọmọ alówó nílé tayataya. Oluwafikayomi ìwọ lọmọ òrokoroko kówó fújà lóbìnrin. Ìwọ lọmọ ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn. Ọmọ ìgbéèrè ìkótì, ọmọ ajífapó yanran, ọmọ arìnmárìndọ̀tí ni wọ́n poríkì yín nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ gọ́gọ́. Oluwafikayomi ọmọ Fákóredé, àwọn òbí rẹ ní ìwòye àmọ́dún. Wọ́n ní àwùjọ péjú ṣèmí ìsìn nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn láṣẹ Elédùmarè ọba. Ẹ̀gbọ́n rẹ náà tún wá ní kí n má báwọn kọrin fún ọ wípé happy birthday to you. Ó ní happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you, Treasure Bobo. For you are a jolly good fellow. For you are a jolly good fellow. For you are a jolly good fellow. And so